láìmí láìmí dání. Ugali bíbí mẹ́tì. Ṣé ìyá ilé Gali bìkí mẹ́tì náà ní a fi rí afún? Èyàn máa Gali bìkí mẹ́tì sí ni. Dání ugali bíbí mẹ́tì. Gbogbo èèyàn ọmọ wa, àfẹ́ torí Ọlọ́run kẹ́nìkan tó ń kí kọ́kọ́ rí kí bàbá máa dùn kọ́ wá lùlù sí o, àfẹ́ o. Àfẹ́ o. Ìlà ń sọ káàkiri gbogbo ayé yìí o. Ojú àwọn bàbá máa dùn náà ni mo sì ti ń sọ̀rọ̀ yìí o. Káwá pé ẹnìkan wá ní ẹ̀dákun ẹgbẹ́ kí ẹ̀mọ́ lásìkò yìí. Láìmí dání. Mọ́mùlákọ̀. Láìmí dání. Ẹgbọ́n ọmọ tí mo ń sọ o. Èyí tí gbogbo ayé sì ń gbọ́ yìí o. Àwọn bàbá máa dùn náà sì jókòó yìí. Àfẹ́ kẹ́nìkan olórí ọ̀hún wú. Òun wá fẹ́ bá wa kí bàbá máa dùn. Òun wà máa lùlù àbí pàtẹ́wọ́ àbí fẹ́ ló lùlù sí. Kò sínú ìlànà bàbá máa dùn o. Àfẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ̀wọ̀n láti jọ́ tí bàbá ti ń bá yẹ wọ́n bọ̀. Ẹnìkan jáde kọ́ wá sọ pé olóore kẹ́ kí bàbá máa dùn. Ọlọ́run níjọ́ wáyé. Àmín. Olórí ìlú ni mo ń sọ o. Olórí tí ọmọ lùlù. Tí ọmọ jẹ́ pé ọwọ́ àtòrí bàbá máa dùn wọ stúdíò. Ọwọ́ àmọ́ lùlù. Àárọ̀ o. Àbá àárọ̀. Sọ̀rọ̀ sókè o. Àárọ̀ o. Ìlànà bàbá máa dùn. Kò sínú ìlànà bàbá máa dùn pé èèyàn lùlù. Bóyá níjọ́ tí wọ́n ń kó ọmọ kéwújọ láyé jọ́ ń tẹ́rẹ́ ní gbogbo owó ìlú báànù. Àmọ́ láti ìgbà tẹ́mi ti mọ bàbá máa dùn, èmi ọ̀gbọ́ ìlù pẹ̀lú bàbá máa dùn rí. Mo wá ń ṣèwádìí pé èéṣe tí bàbá yẹn lùlù. Bó tiẹ̀ ṣe pé bàndírì, àbí wọ́n máa ń lù ú máa dùn bí. Àlù rí o. Ẹlùrí àlùmọ́ àlùrí nù àtàìbù ìlànà bàbá máa dùn gbogbo ẹ̀yọ́ ọmọ wọn tẹ́sẹ̀sẹ̀ ń kéwú ìkìlọ̀ tá fẹ́ ṣe fún yínú mọ̀rìtàdọ́ ẹ̀yìn mọ́ láàrú tààlà mọ̀rìtàdọ́ àbúdá sàlámì àpẹẹkẹ́ ìkẹ́kọ́ wọn bá lù sókọ̀ bàbá máa dùn tó pé kò sínú ìlànà wọn ẹ̀rọ wá díẹ̀ dáadáa. Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ṣe ìlú láyé sẹ́yìn mọ̀, Ṣàìtánì. Ẹni tó kọ́kọ́ ṣe ìlú láyé, Ṣètánì ni. Ẹni tó kọ́kọ́ ṣe fèrè láyé, Ṣètánì ni. Ẹni tó kọ́kọ́ fi ìlú wí láyé, àwámọ̀. Ẹni tí Ṣètánì kọ́kọ́ fi ìlú wí láyé bẹ́ẹ̀ nǹkan ọ̀sẹ̀, àwámọ̀. Ṣàìtánì, Èṣù. Tí gbogbo èèyàn wá pọ́pọ́rọ̀ mẹ́jọ ṣe wá o. Táwọn Yorùbá wá rẹ̀ báwọn ẹ̀sẹ̀ fẹ́ wá yí padà nísìí pé èèyàn rẹ̀ ni mo ní ẹ̀ṣọ́ sẹ́ẹ̀rẹ̀ tó ṣe fún àrí. Ẹni ń bọ́ níní iṣu mí, ẹ̀rù ń bo níní, onímí ń su mí, láàróyè ń su ìfun. Ìbẹ́lẹ́kún sunkún, ẹ̀rù ń bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún, láàróyè ń sọ ẹ̀jẹ̀. Ẹjúwe sẹ́ẹ̀rẹ̀ tó ṣe fún àrí. Òun lẹ́ni tó kọ́kọ́ lùlù láyé. Ṣàìtánì ọkọ̀ lùlù láyé. Ó dájú ọláwọ̀ èèyàn bá tóhùn. Ọwọ́ àlọ́ ọ̀dọ́ kìí ṣe bí. Wọ́n wá dífá fún Ṣàìtánì pé tó o bá fẹ́ sọ gbogbo ayé di dèdèrè lọ́wọ́ ṣe lù kó ṣe fèrè. Ọwọ́ á ṣe lù. Ìtọ́kọ́ fi ìlú wí láyé ni pé ayé di jágbárúdú. Ayé di kíni? Jágbárúdú. Ètí Ṣẹ̀tánì kọ́kọ́ fi ìlú wí láyé nù. Ayé di jágbárúdú. Ayé di rúdúrúkẹ. Bó ṣe bẹ̀rẹ̀ sí lùlù báyìí, àwọn èèyàn ya wádọ̀ ẹ̀. Àwọn arúmọlẹ̀ yòókù bọ́lá máa kè. Àwọn wọ́n wò pé ayé ọ̀wádọ̀ àwọn ẹni tó tún ṣèlú ṣèkejì. Tẹ̀lé Ṣètánì ògún ni ó ń sọ ìlú tiẹ̀ ní àgẹ̀rẹ̀
òun náà lùlù àgẹ̀rẹ̀ láyìí àwọn èèyàn yàwá náà tiẹ̀ náà ẹnì kẹta tó tún ṣèlú Ṣàngó ni ó pè ìlú tiẹ̀ ní bàtà so gbogbo àbá àti bá lù láyé ṣètánì ẹ̀ ń tẹ̀lé tẹ́lá wá padà sí jọ́njọ́njọ́n tá bàbá wa bẹ ṣe wá sí onígẹ́sìláàbù ìtí ẹ máa pariwo ni pé àwọn ọmọ mùsùlùmí wọ́n dọmọ olórin àwọn ọmọ mùsùlùmí wọ́n dọmọ oníjó àwọn ọmọ mùsùlùmí wọ́n dọmọ ìlú báyìí fún wọn bẹ́ẹ̀ gbọ́ ká ṣàdúrà fún wọn kàpẹ́ ọba náà rọ́bà náà làálà mọ́dé wá ọba ìgbọ́ dọ́dọ̀ rẹ̀ Olúwa. mọ́dé wá ọba ìgbọ́ dọ́dọ̀ rẹ̀ Olúwa. mọ́dé wá ọba ìgbọ́ dọ́dọ̀ rẹ̀ Olúwa. àwọn bàbá jọ sáwọn alùsúnà sí sáwọn lò ilé ìgbìmọ̀ pé ta ni ń ba ojú ọ̀nà àwọn bàbá jẹ́ ta ni tún ṣe àwọn ìlà ní kò sí ìlú àtijọ́ àti piano àti jìtá nílànà Ànábì báwa ìṣe bá lọ́wọ́ bàbá tiwa ní bàbá wa ní mahad kò sí ábùlà táwọn a máa ṣe mahad láti gbà tẹ́lì tí wọ́n bẹ̀rẹ̀ tẹ́lì rí ìlú èmi ò rí rí pẹ̀lú bàbá mahad ẹ̀rọ àwọn wákàtí àwọn bàbá John ti sọ wípé àwọn ọmọ mùsùlùmí wọ́n dọmọ oníjó wọ́n dọmọ onílù wọ́n dọmọ olórin tàbá ní fún wọn tí wọ́n gbọ́ ẹjẹ́ àwọn ìṣàdúrà fún wọn pé ọlọ́run méje wọ́n bá àìgbọ́ àwọn náà ní ọlọ́run méje wọ́n bá àìgbọ́ àwọn bàbá wa jọ ìlú ẹrú bẹ́ẹ̀ bóòmù ìlú tí wọ́n wọ̀ lónìí àyà kan ọlọ́run wa ṣeun bàbá má dùn wá kú òun bẹ̀ tán bàbá má dùn tàná wá kú òun bẹ̀ tán ọlọ́run wá sàwọn kò ní ní khalifu ọlọ́run ṣe wọ́n ní khalafu ọlọ́run ṣe bàbá ní sálàfù ó ṣe àwọn tòní ní khalaf ọlọ́run ṣe àwọn tòní ní pé bàbá àwọn ọmọ ṣe ẹjẹ́ modernize ẹ̀ àwọn náà wá fìlú kún bàbá mo kí ẹ kú oríire o oríire yín tó jẹ́ pé tí bàbá wa fi ilẹ̀ náà lẹ́yìn náà dúró lé lórí ẹ̀kú ń bẹ̀ nǹkan wọn wá ń dá a sí ẹni tó bá lóun ọ̀tẹ́rù ìwọ̀nba tí ó fi tẹ́lẹ̀ lọ́yà mú ni máa dùn lónìí ó dájú tàná lọ pẹ̀lú ògùn ọ̀la máàdì yá dájú tòní lọ subhana rabbika. rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.